mo fẹ́ kọ́ wa bá a ṣe lè lo igbó ẹnu ọ̀nà ayé títí wa láti fa owó, láti fa olólùfẹ́ tó ti lọ, láti fa ìdùnnú, láti fa ayọ̀. Bá mi gẹ̀ẹ́tì omi dùn. Fa ti bí yẹn, fa. Wá perfume tó like dáadáa. Fi atare méje sí, ewé àbámọ̀dá ẹyọ kan péré. Fa ti bí sí. Tó bá lè ṣe, wá bí net, fa kó dì sínú net, kó wá jù sínú ẹ̀ sódà kò ní scatter káàkiri. Jù sínú ẹ̀. Kó wá kẹ́gì kan kó dà kúrò ńbẹ̀. Fi perfume yẹn sínú ẹ̀. Wá ti ṣe atare àtẹbí àbámọ̀dá yẹn mọ́ ni o. Sister mi, wá máa wá bù sínú omi ìwẹ̀ àbí tó bá ti wẹ̀ tán kó bù sọ́wọ́ kó fi rárá. Ẹ wo, ìwọ tó ní irun ẹnu ọ̀nà ayé, that's on your own. Ṣùgbọ́n tó bá gbìyànjú láti ṣiṣẹ́ yìí, wàá mọ̀ pé àpótí ẹ̀rí mi ò kí ń sọ chọ́chọ̀chọ́ lásán. Tí n bá fẹ́ mú iṣẹ́ alágbára wá, mi ò ní mú iṣẹ́ alágbára wá. Ṣùgbọ́n tí bá fẹ́ mú wá, ó máa ń fàájà tán ni. Tí bá ṣe ni bí fídíò ṣe bó ṣe lọ, bó ṣe repost, bó ṣe share, òun ló máa fi jẹ́ kí n drop yìí tó máa fi ṣe tọ̀rọ̀ owó sí. Ṣùgbọ́n tí mi bá ti ní bó ṣe, ìní drop kankan mọ́ o. Màá sọ fún ẹ gbogbo nǹkan tó wà láyé rẹ tó lè fi dolówó, tó lè fi dọlọ́rọ̀.